kúló bá wùdà lẹ́nu tó bá ṣe dẹ́ inú bíbí arú nígbàrú ẹ̀dọ̀ fi fòfà nígbà ọ̀fà àdìbà kò fà nígbà tí bẹ́lá ní ọ̀tá yẹ Yusuf ọmọ abẹ̀mí o wọ́n pẹ́ tí kú bá ṣe agbára ṣe ọ̀tọ̀ ni wọ́n jọ fi ọ̀pọ̀ sí. pẹ̀jẹ́ ẹ̀ tún ikú ọmọ akọ pẹ̀lú àrò wọn kò lọ dákú lọ́nà pé ẹ́. bí áfíríkà bá ṣàyàbí tán kéré mú ni o. ìsìnkú ò ní jèrè kò dé ní dákú àtà olórí burúkú pẹ̀lú. ìyá jẹ́ ni ọmọ ẹ̀jẹ̀ tó rí. ìyá rẹ̀ yìí. mi ò fẹ́ kó rí òrùn títí tí ó máa ń kọ́ padà nù. ilé ìdàbù yẹ́yẹ́yẹ́ àfúnni ló jẹ báwo bẹ̀. fámi àṣàkẹ́ ó ti ẹ̀jẹ̀ kọ́ rí mi wú. Yẹ́sùfù ló ń pè bẹ́ẹ̀ yẹn ó fi dalẹ̀ lára ẹ̀ gàràgà. pẹ̀lú ọ̀jàgùn yẹ́yẹ́yẹ́ abọ́gun bọ́ọ̀lù àfúnni ló jẹ báwo bẹ̀ aṣojú bọ́mọdé òkú. bàbá wọ̀ mí ẹ̀rù ń bà mí àṣẹ bàbá ò ń pààyàn. sọ̀rọ̀ wọn rẹ̀ yìí kú. wọ́n pa ni. ta ni bàbá ẹ̀. ẹ̀yin náà ni bàbá mi náà. èmi ni bàbá ẹ̀. ẹ̀yin náà ni à. ni mo ní kó lọ fún lóyún. mi ò mọ̀ pé o ti káàsì dandan yìí kẹ́lẹ́ máa wò ó ṣe fọ́ọ̀tì mi o. tabakọ̀ ti dúró káwọn máa síjú sí mi gbà mí kọ́ lè máa kọ́ àtúnkù mi nǹkan ní kí sáàpù. ọkọ̀ wèrè tó o kú ẹ̀ṣẹ̀ dé lẹ́yìn wèrè tuntun lọ gúnyàn. àṣẹ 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 àṣẹ. aláì.